Hey, ilu arigidi akoko ma metiti lojo Sunday yi. Bere lati 12 noon. Ni piti to ni leta lejo ti ma sugba abu mi tun je ojo. Eyi asoju wa ni akoko Northwestern Notice. Ti gbogbo eniyan o ma gbo sugba kare fun pe mo gba fun eto. Lomode pe lagba e tun gbo tutun. Oro biti oni mo fe royin o. Bi eyan ba ti baba gbe ese sono yi. Ki lo tun fe ma yi ese kuro nbe fun o. Ise tomokunrin yi se nile akoko o se royin tan sa. Opona orisirisi lati oke agbe si afin si ese si ti o gbagi e tu wo eleyi to tun ti bere ni arigidi pelu awon to ti se tele be ni tawon ikare ati agbegbe re o lonka ti na mana mana la fe so le tabi ti kan gadero empowerment fodisowo individually and collectively scholarship o niye gbo igba lo se mobilize to motivate to stimulate to upgrade awon agba ti odo ni akoko Northeast and Northwest o sowo jagbe egberun awon omo wa lati le wole eko giga o bi jo so ba tin so eso to dun ki la fe wu ko loko fun be nikan ba ni egbo mo kuro ki nte ni ki le eyan tun ma nte to ju omo lo tori e ni gbogbo olugbe arigidi akoko fi n tele bumi tun je ojo weti weti eto yi ma larinrin people ni Sunday yi o kabiyesi oba yisa olani peku di sake ofa arigidi akoko ni olugbalejo agba aye gbose festus abacha beje beje to je chairman planning committee pelu awolumate olumide to je secretary awon lo ni kin kede.